ojo li ilu benin tilasiko kan ni aya gbọ jaja gbalita ero ipe han gbalita gbohun sefu amanagbe han sefu yi han libiye awarefe ni ojo atiche li ilu benin ojo ni ye aro fomo ilu benin awarefe ni afa ichoro fan lori lori ti iba amu omi wole oyan kan bejo agba ona lo nikan bejo agbade che oni kan ni ibo ko ayiche ni mo jachi aya gbọ jaja akorefe ni ese ke gboda chara ero afa ichoro fi omo ilu wa ero ni pataki awa lilu agbagosare libi ilu eni ye wa lese ke ti igboda cha le arrondissement kere oje ako wo lu eni ayekorefe ni ojo o ti fa ichoro fi omo ilu wa lori lori ti iba o ti baje ona si ti ake toro lokoro be ja sare fe ni o gbe oje oko wa lo ni bi ja ko soko lagbe ti oko ti are wa lerin ilu o ayekorefe ni ojo o ti wole omo ilu kan si pataki iba iwari uye ni ojo o ti fole omo ilu won lori lori ti libi e an kan ja ake to fosi ru e olokin re olobirin re bo yoru na ru cha wa nu le ni cha tun sun si ake fosi nitori e ojo e wa ro lo kan ja e ojo ni e aro arefe ni iba o che lo si oko aji kan ja na ye o san si e chi o ye na ka ide be on lo litu e chi ka lo ke toju e iba oko na si be akorefe ni itoju kan ja na ko wa fi ilu eni na bi ko ji e aji omo ilu ka tun kan ja aide ti a dogbo kan lara won ibi e agbe oko pacha ngbo awo ngbo lolobirin lolokin limokere ti a lo ti awadi na fi omi eni a lo ti awasadi e ona mi fi omi eni e ye akona ati win na boja sise eni tan a rife ni bojojo mi joro ja ese ko ile ye akosito eni ati eko lo ni ibo ko asigba ni moji akwa ide ti ka wa chu e e ko rife ni ko aji ngan jana ye san se fi omo ilu e nitori ituro ye ojo apawala lese keti agogosare eni ko aji ngan jana ye o san si e lásìkò àti ìyẹjà yìí pàtàkì akin àwọn ọmọọjọ ìlú wọn yìí kẹsù ṣé àìdè tí àwàdọgbò ènìyàn lára wọn ẹ níbẹ̀ ni a ń gbà tó kù yìí tí a mú bẹ adarí ìlú wọn adarí ẹsẹ kìíyàn adarí àgbẹ̀ ń kóore ń gbolu lulu wọn ń kóore fẹ̀mí káyìdè tí káwọ̀ nàlá ìṣòro ní yìí àfààfin ọmọ ìlú wọn wáyé kò tí àsìkò àkàgọ́fẹ̀ ní ikú wọn níjà akójú àká àìdè bírun àmọ́ lásìkò àwọn sì jáde tí àwàrí fẹ̀mí omi ní àfà ìṣòro fí ọmọ ìlú wọn wá já aláti ọ̀ìdè tí ká lọ ọ̀tù ẹ̀ ní níbẹ̀ ni a ń gbà tó kù yìí tí a mú fi ọmọ ìlú kan tún kí ẹ fẹ̀ ní kẹ́kọ̀ọ́ àti àkíyèsí bójà wà nulẹ̀ kan járe fẹ̀ ní ilé ẹbọ tó àti gbàkọ̀tọ́ líkra ro lárí fẹ̀ ní bá nílé ní wà gbàkọ̀tọ́ sànà ọkọ̀tọ́ sùn nírò kàn fẹ̀ ní à ń gbójú tí ká sùn ní yìí kò wó náà nítorí lítú kòwó kòwó já àkáwà sí tí iye ọkọ̀ àwọ̀kárí àkáàrí òní pé àákúmọ̀ jẹ́ tí ọlọ́run kò fa ìṣòro fún wa àákúmọ̀ mójú wa tí àákúmọ̀ sọkún àákúmọ̀ mú ojú wa tí àákúmọ̀ gbé lìròjú gbójú ìròjú ọ̀la ni àákúṣàgbà tí àákúṣà yẹ̀ fún nítorí àrífẹ́ ní òjò ti ọdún dán ni ó pọ̀ ẹ̀ tí kò sì hàn lídì kàn jẹ́ gbádùn pé déjà òjò ní àbàjẹ́ ń lọ ọmọ ìlú wọn ni níbẹ̀ ni a mú ife ọmọ ìlú ọkẹ́ kówódé níbi yìí òjò àfà ìṣòro wa fẹ̀ní láti àkíyèsí káwo ọ̀nà yìí àkágbà tí ìṣòro yìí nípa fáwọn ó pèrè fún wa ká gbójú sí bójá ká dọgbọ́n kàn tán ní ọ́n ká dọgbọ́n yẹn ní ọ́n àṣà àdúpẹ́ fi hàn adarí ìlú wọn yìí akẹ́sùn tí àwàdí lásìkò kan jẹ́rán náà tí a lọ sí akẹ́wọ̀nà láì ìṣòro ní gbogbo ọmọ ìlú náà wẹ̀ pàtàkì akin adarí ẹsẹ̀ kékeré ẹni yìí àpèlé brisẹ̀ ìjíwá ẹ̀.